bá sọ̀rọ̀ kó máa bọ́ ìmọ̀ sọ. Ó bá olùkọ́ ìwò play ó dẹ̀ ń jẹ búrẹ́dì ó ní ebi ìgbìmí lóra ó dẹ̀ dé òde wá kàkọ́ mẹ́. Tí o bá yẹ tún ṣiṣẹ́ mọ́ máa hàn lọ́dún mọ́ tó o gbọ́dọ̀ lẹ́nu ẹ̀ àbí dẹ́mìnà kì í tu dẹ̀ dẹ́mìnà kì í tu. Lórí ọ̀rọ̀ tí mo bá bọ̀ torí tọ́mọ bá ti ṣe á ní owó lọ́wọ́ á lè jẹun tó dáa náà. bàbá lọ wọ́n dé ìyàgò sẹ́kù. Ewé ló gbé ìtẹ́ ìfà yìí. Ẹ̀gbọ́n ẹ̀wọ̀n ní tẹ́lẹ̀ bá ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ bá ti ṣiṣẹ́ táwọn bá ṣe. dúró máa bá sọ̀rọ̀ náà. Báwo rẹ̀? Ọmọdé ìyàgò sẹ́kù. bàbá lọ Máa fẹ́ bí. ó ti yẹ bó ṣe lọ. Adéwálé. Kò sí ọ̀bẹ. mo kàn ń kàn sáré stro jáde náà ẹ gbádùn lọ́sàn-án gan-an. Ẹgbẹ́ mi tẹ́bí jẹ́ ìpààrọ̀ báyìí. Ọlọ́mọdé ojú tẹ́ tún jẹ. ọlọ́run ní báyìí wàhálà tẹ bá wáyé mi ẹ̀yìn máa wálé. Ó lè bèrè pé ìbọn ti bírèdì o àbí Àwọn tí pè mí sẹ́ ẹ̀mí tẹ́ pè. tẹ bá tún wá sí ayé mi ọlọ́run máa bá mi láyé. Ẹgbẹ́ bá ṣe ṣiṣẹ́ tẹ́lẹ̀ báyìí ṣiṣẹ́ káà máa flex. ọlọ́mọdé ojú má jìnlẹ̀. Àrèjẹ bá Ó ti yẹ jẹ́ yín. àrèjẹ ká máa lọ. àwọn máa ń gbé búrẹ́dì lọ. Ẹ máa báwọn èèyàn bó ti ń jẹun ẹ ní bèrè pé Ẹgbẹ́ jẹ́. àwọn máa ń gbé búrẹ́dì lọ. ẹ máa ń gbé búrẹ́dì bí lọ. wọ́n ṣe rí náà pọ̀ bẹ́ẹ̀ báyìí ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ báyìí ti Bàbá ṣiṣẹ́. wo Ó ti yẹ. jókòó. Àwọn ọ̀rọ̀ tí mo máa ń bá ẹ sọ òun náà nìyẹn. Ṣé o rí bọ́sì lọ? Ṣé o rí bó ti wọ ẹ ọkùnrin rẹ dàda káàkiri fún wọn sí kankan? Báwo lọ ní ní ṣerú? Ṣé o rí nǹkan tó mú yẹn? ìgbà ló fẹ́ ṣe ògbélé ìdá. Ọmọ àfikún àwọn fámìlì wọn bẹ́ẹ̀. Ó ti yẹ mo fẹ́ kó jẹ́ ọmọ tó létí. Ó ti yẹ sí. Àbúrò mi ni wọ́n bó ti wà yẹn mo ti dà wọ́n bẹ̀rẹ̀ mi sọ́wọ́. Mo ní kí wọ́n ṣe rí mú o kó o ṣọ́ra ẹ o. Ó ti yẹ kó o ṣọ́ra ẹ o. Tọ́ba máa ń dé lọ́nu ní o. Ilé yìí ẹni kí ẹ bá fẹ́ dúkú lé lọ́wọ́ mi. Ṣàkóso máa pa àyà máa pa ọba kan tó gbé ló máa pa. Ó ti yẹ ó yá já lọ. Àwọn ọmọ àdọ́lọ́ yẹn a máa plan fún wọn. Wọ́n máa mú ìtọ̀ èmi wọ́n máa mú ìtọ̀ mi lẹ́nu. Láti lẹ́yìn ọ̀rọ̀. ó ti yẹ yẹn gbọ̀n kẹ́lì mọ̀ pé tí bá tiẹ̀ gbé tí bá mú kò sí nǹkan tó fẹ́ ṣe. Ṣọ́ọ̀bù kí mo sọ fún ẹ? ẹ wò Ó ti máa jẹ májèlé ìwọ ó ti máa jẹ májèlé. ẹ̀gbọ́n ẹ̀yin ló lè ṣe rárá o. Àwọn ilé. lọ́kọ̀ tiẹ̀ jẹ́ ọdún lórí nǹkan lè ti. Àwọn ọmọdé ìyá bú sẹ́kù àwọn ọmọ ilé. wọ́n ń gbé mọ́lẹ́sì ni ọkùnrin jọ arójú àìsí. Ẹ̀wọ̀n sọ́mọ gidi kan ṣe mú ìkàwé. Ẹ bá ń fa agbóra ṣe gan-an. Kébì mọ̀ ní àwọn ọmọdé àbújá kan ọmọ ìgboro àwọn ọmọ òṣì náà. Egbò kí mo ní gbọ́. Egbò kí mo ní gbọ́. Egbò kí mo ní gbọ́ owó ṣe wà. kẹ́lì mọ̀ pé tí bá mú ọkọ̀ lè ṣe. Egbò kí mo ní èmi máa mú. gbọ́. Ọlọ́run. Àlùfẹ́. wọ́n máa wọ́n ẹgbẹ́ ìṣá ẹgbẹ́ ilé ìyàwó èrè o ọ̀gbẹ́ni sọ̀rọ̀ lọ́dọ́ nínú ilé. Ọ̀rọ̀ máa sọ fún yẹn kí a máa jẹun kí a máa jẹun ẹni ẹ̀kúnlẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ bá sọ̀kọ̀ ẹni ẹ̀rẹ̀ Ó ti yé ẹ. ẹ̀jẹ̀ ṣé mo kọ́ ọ́ ló máa jẹ ni owó ló bá yẹ máa jẹ wọ́n ní sọ̀rọ̀ ní kẹlẹ̀ ṣiṣẹ́ apá yín kẹlẹ̀ ṣiṣẹ́ kẹlẹ̀ bá lọ́lọ́ ẹ̀kọ́ ń gbé pẹ̀ ẹ̀jẹ̀ a máa fa sọ́gbà àfagbà àríṣẹ́ ọkà máa lọ tó lówó ẹ̀jẹ̀ ọwọ́ ti yé ẹ náà ní fẹ́sítì ọ̀bọ nínú àwọn padà gbé Ọlọ́run lè mú o. Kò lè ní bí àwọn ẹgbẹ́ ìṣá. Ẹgbẹ́ ọkùn ẹ̀. Ó tọ́ máa ṣílẹ̀ wọ́n ti ọmọ tọ̀ ẹ̀ tí kò tọ̀ ní ẹ̀ Kò sí wàhálà ẹ̀ tí kò tọ̀ ní ẹ̀ ọ̀ tí kò tọ̀ ní ẹ̀ ẹ̀ tọ́lá gbọ́dọ̀ rí ẹ̀ fi sílẹ̀ ní Owó ló jẹ òun. ẹ̀ jẹ́kújẹ ò dáa Ìjọba ìlú ló wà á ẹ̀ ní jẹ́ ìdíjà ọ̀nà. ká máa jẹ jẹ́kújẹ. Ẹ